عالم لما أراد في ذلك من الحكمة كما قال تعالى ولو تواعدتم لاختلفتم في الميعاد ولكن ليقضي الله أمرا كان مفعولا الآية ولما بلغ رسول الله صلى الله عليه وسلم خروج قريش استشار أصحابه فتكلم كثير من المهاجرين فأحسنوا ثم استشارهم وهو يريد ما يقول الأنصار فبادر سعد بن معاذ رضي الله تعالى عنه فقال يا رسول الله كأنك تعبد منا فوالله يا رسول الله لو استعرضت من البحر لخذناه معك فصر بنا يا رسول الله على بركة الله فصر صلى الله عليه وسلم بذلك فقال سيروا وأبشروا فإن الله قد وعدني إحدى الطائفتين حسبك. الحمد لله وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أدوك فلو وباوا أترى لكم إكيولون أتي إجاري كما با وقاوا أسواجوا النبوة محمد صلى الله عليه وسلم إكياتي جناه ko kari gbogbo awon ara ile annabi ati gbogbo awon sahabi annabi wa muhammad sallallahu alaihi wasallam ati gbogbo anje ban tele la annabi na tan pe ni sunna ti o bi jo gbende alqiyama wa ma yawa na ko ninu awon ajo lori re yi amin siratul nabi sallallahu alaihi wasallam itan ba nabwa muhammad gbe aye ti e sallallahu alaihi wasallam balon ti fe ka nabi o gbe aye to si wa se awana loju kokoro pe laqad kana lakum fi rasulillahi uswatun hasana awo ko se dada opin sara nabi o sallallahu alaihi wasallam ko sirul model kan toto annabi wa muhammad sallallahu alaihi wasallam ben le pe ni ko du lo tori na nti an fe ara wa leti leleyi gbogbo nte yan ba lohun je gbogbo nto ba lohun da annabi wa muhammad sallallahu alaihi wasallam ti jeru e o ti daru e gbogbo nte yan ba si ni o seun o sele siun gbogbo e na lo ti sele si annabi wa muhammad sallallahu alaihi wasallam ko seni ti o ni re koko lara nabi wa muhammad sallallahu alaihi wasallam alfo keko lara nabi kodo ma kewo keko lara nabi onigba kan tolorun ni ke malaika jibril na wa ko nabi nkewu sallallahu alaihi wasallam alase lula nabi olori orilede la nabi sallallahu alaihi wasallam family man la nabi sallallahu alaihi wasallam ni yawo oloma annabi lawon agbalagba to ba ni made bi won mo fi ni be yan ba tan re loku bo la ti gbaye teyan fi bolon ni rorun tayo da alqiyama no ni soro ko si teyan o ni ri konu gbe si aye annabi muhammad sallallahu alaihi wasallam bo la ti gbaye fi silmi ngba ti o ba sija ti o si hila hilo ta wa nu idekun igbadun annabi gbe wa aye be sallallahu alaihi wasallam bo la ti gbaye fil harbi kada bogun ba de na eyun la nka lowo nisin eno ogun ta nabwa muhammad sallallahu alaihi wasallam tan nabi ja tori tolohun tori ki esin olohun ko ba bori koro tolohun o ba leke one ogun ba deru tan ka oro npa re lowo
ibi ta ti bere loni al-imam ibn kathir rahimahullahu ta'ala won royin awon keferi jona ti won jade pe awon fe lo ba annabi olohun ja ati gbogbo awon to tele awon sahabi annabi ridwanullahi ta'ala alayhi al-imam ibn kathir ni wa kharaju min diyarihim kama qala Allahu azza wa jal bataran wa ri'a nas wa yasudduna an sabilillah won jade njona nkan meji lolohun fi royin won bo won ri bo la won keferi to jade pa won fe bo lohun atanabi ja bo won jade njona oluwa ni iroyin meji ni bataran ni ti giri mankai ni ti moto moto ni ti talokun yin igberaga nta won kejori ba jade njona kini iroyin elekeji wari a annas ko wa ni se naga pe ki won ori mi a e ri mi a wa la wa won aju njohun o sali janna kan ti keferi o tori e pe ohun jade lo ja nipo yo po lohun o fi ohun sali janna ase kini keferi n wa gbogbo hila hilo on loke won lole won jade won se gba won sawo oluwa ni batoron awon na fe won fe fi ara won han pa won di awon ri bayi awon da bayi ni ti gberaga wari ah annas won si fe ka won eyan ori awon ela kun jama muslimi awon wo lohun royin bayi awon keferi ni e se ti wo muslimi no ma jo keferi pe pe lo mi na bi o ba ti e jade si tolohun na mejeji yo ko nuro yin re igberaga awan bi kan jo ni won se janaza oku kan lowo ani kan wan so fa run ye pe adakun en ti e ba sa fa nbe won koko nbe awon to na wan da lohun pe ta ni e sa fa yin ayi gbogbo awon oro moto moto giri man kai bayi ko to si muslimi lenu ko da iteriba rere ninle oni wa muslimi on la balodo annabi muhammad sallallahu alaihi wasallam ni gbo won o fi gberaga run ya annabi ri koto afi rere ninle iteriba to koja koda ala ta wa lero oni won fi le awon to ba wa lati ilu kan ti won oda annabi ma sallallahu alaihi wasallam won wonu ilu pe a fe lo ri oga won eni to lọlọrun ran seyin na la fe ri won wa wole won ti pade annabi loju ona won ma ngba won ba wa dele annabi ti won wa nbere ka ona bolegba ona bayi na ni e ti pade re loju ona ba annabi ti ri sallallahu alaihi wasallam bo si ti da ta wa na ma gbegbe si aye nu dakun ni bi na ka pa kiesi oda ka pa awon alfa le o si da ka awon afa na ma ye pere ara won ama won na ba awon alfa to ma ke u tin se nta ngba mi bi gba ta awon togi bi gba to lo se gu abba annabi se ba won sallallahu alaihi wasallam ala won tin wa annabi bo won pade re ko la won ni ma lawon occasions mi abu annabi do abubakar do umar do radiyallahu anhu won se se ma bere ni pe e dakun ta la annabi nu won itari ba ni jebe awon ta annabi si ba gbe yi won ma ya annabi ko jala won o tori e ri fin tori nti nje ki opolopo alfa na ma se se pe abi ko wa toge kunra ni pe yo wo pa won yin ori ohun fin baba beran wi ka beran wi ka wa na ma ya awon eni olohun kama ya awon alfa amaka wa so alfa di bi olosegu ko da o ma ya wa dada ni mo wo clip re kan jo kan o ma ya wa lati Zimbabwe Mufti Menk mo wo
lecture kan jo kan tore mi pelu re ajo keko Madina asi jo gbe hostel kan na ni emi o te wa ran ti re ma emi o fe ran joju re ma o na ni don ran mi le ti bi 2 years ago ngba ta pade mo wa wo clip re kan jo kan ne Ghana lolo Allah ma sa san le san dada ni aju ti e na ati teni ko kan wa na Olorun ko gba lesin ko se ni o pe ba re nikan tin joko tin wa analyze enikan se ba kan ko se ni o pe a ma ngbiyanju a wa ri pe ngbiyanju ngbiyanju baba re na ngbiyanju mama baba re na awon lagba fan Zimbabwe nisin ben na awon awa ilu to kokko keun Saudi ni baba re koma no to wa ke ne generation ti wa bo se wa wo hallu njo na nti mo fe pa ke sinu awon yan ba nho ba he we Olorun san le san dada the first sentence to ko wi ngba gba microphone ni pe why I am not a celebrity kile den dawo yi emi wa je bi awon paso wa bi bile n pe awon be nje ndo ma fa mi lo ninu bi tin lo bi o ba ti heli won pari wa fa mi ba won e gba pe won ma yi won ona ta won so ada nabi bi pa nabi le ni eja fi pa won alfa wa le ona yin e kan alfa wa no bere pe ka fi pa won le opolopo n ta nri lawujo loni awon alfa na tawon mo ke won wa influence pelu awon olosebu won wa influence pelu awon olorin won wa influence pelu awon koda awon moto eme a kan ti ma se no ti ma koda o koda eleyi is to the credit of brother wa yi Alaf Mink no she Ismail ko lo ko ti eni baba la ma npe ni Mink aye se to ni lokun Olorun ko so wa nbe o amal Quran e pa ke si wa pe wa ya so duna answer awon ti ma ko di odo ona tolohun awon keferi dakun re o ma ya ni muslimi ma jo keferi o ma jo je pe iwọ ni wọn ma da si lọrun bi ẹ ba ti fun baba kini a ọmọ ti o wi fun wọn yo wọn ni o ni ọrọ buruku lẹnu ọjọ sọ si wọn ti gbogbo wọn wa gbigba ma ya ba wọn dakun musulumi ni ọjọ musulumi ni ma si na ojú ọna báwọn ni o ti ṣetọ lọhun kọdà bí wọn náà ò tí ì lè ṣe àárẹ àwọn àgbàlagbà dáadáa míì náà bẹẹ wọn pe tọ ẹgbọ ẹdẹ ń wí yìí o ati gbo ama bi awa wa yi ama ko ne kodi eyun na da o da o san ju eni ti pe ko se yo tun wa dondo pe o sen ji o se yan saye ni ne masala si wa yi ti wa ni adugbo kan jo kan lenu ka koju si kibla nbe o koju si bi en to wa ti mo pe to won koju ko jade masala si wa yi tẹgbẹ wọ́n yẹn zuduna asẹ̀bí ìlélàyé wọ́n sọ fún ọ pé àkíbílà báyìí ló yẹ orí kìí sọ̀rọ̀ ọjà wọn náà mú gúgú máàpù ó fi wò ó pé báwo ti máa kinu ẹni wá ti mọ̀ pé kò pé òun ọ̀kọ́jú o ó tún wá lẹ́ni tó bá sì fẹ́ kírun mọ́sálásì yìí èèmọ̀ kọ tako tọlọ́run kọ ṣe báwọn ti ń ṣe ń tà wọn àbíkọ jáde àmọ́ra àwọn míì bẹ́ẹ̀ tí ò ní mọ̀ pé wọ́n ń da sí wọn lọ́rùn ni gbogbo mọ́sálásí ọ̀wà dákẹ́ òun ni wọ́n ti síwájú bí ẹ̀ bàbá kíní ẹ̀ bá ti kò ní gbà dákun mọ́jẹ wọn ó ti ọ̀n ti kú ti oǹkálukú ní òròjọ tiẹ̀ lálìkìyà mọ́ àwọn eléyìí ẹ̀bí tí wọ́n ní pé bẹ́yìn gbọ́ tí ń wí ẹ̀ ṣe kọ̀ fún ìwọ lóru itọ́ pọ̀ jù mẹ́ tàwálá kíbíràwú ìdínbàáṣà asukɔha ɔlɔmɔse wa bɛ ɛmɛkɔ àwọn ɛdɔ anabi sɔli wòtó gun rankumi wọn kpɔ amolu alɔkanu wọn ló gbèrú ìdínbàáṣà asukɔha ɔlɔmɔse wa lórí ibu o
oluwa qualify re pe olori ibunu won gbogbo en ti isaya gbangba pe e mo wori emi ni gbe fun won pe ko saye yan ni nto mo pe tolorun ati tanabi ni ah idhen baatha ashqaha yuare ni won an gun o olorun ko so wa nbe wa aqbalu fi tahammul wa hanakin azimin ala rasulillahi sallallahu alaihi wasallam wa ashabihi iroyin awon keberi lolorun royin yo on la al imam ibnu kathir na record yi ntan ke ni pe ni gbogbo en ti wa re ba jo ti keferi ko furasi re al imam ibnu kathir ni lojo yi ibinu ati ikorira to lagba tahammul wa hanakin azim tani won binu tani won korira rasulullah sallallahu alaihi wasallam inu bi won sitani so jisi olohun to eni tin binu oro jisi olohun ko epo kan na won wa ko sa nabi laye ma be le po binu e ama bo ba binu si o wa nabi na atoro e ipo kan na lo wa tawon ti won royin ye o olohun ko so wa nbe ti en ba ri elomi ti en ba binu ebe ro pe won pa lomo ni ki lo de me won si ma se sokoto to fe to fe won si ma e won ti en gba ti se sokoto ti en won gbe e ri binu la re elomi ngba mi ya so ki lo le to bayi koda won ni la kai na won lo pe si koro pe araji si o si nkan mi la re ya tawa ara bi ti o si nkan mi ni ya din ipo awon keferi bi an ti rinu hanakin azim binu o le ikorira a fe ri mi re latan san nabi olon sallallahu atawon sahabe re lima yuriduna min akhdhi irihim وقد أصابوا بالأمس عمرو بن الحضرمي والعير التي كانت معه يسيتينو تي ام بي اوان اوان تي ني جوستيفيكيشن انجي مو اوان بيو ني با ادورو اجا تارا جي وان كو اوان غباغبي ابورو تا وان سي سيين تي ميلونيا تي بيلونيا اوان ني بو با جادي تلا نبي او جو غبو ري لين ايين اوان الابورو ايران جا ابورو تي ام ا وان في ادا اوجا وا لونا انجي بي وان نو نان ya won ni oja ta bu sufyanu rabo eh muhammad atawon eyan re won a be lo gba lowo re loju ona in to fa binu na ni binu to le fajama'ahumullahu ala ghairi mi'ad lima arada fi dhalika min alhikma to alima bimna kathiri ni fun ro olohun nitori hikma ogba toye tani kan ma ti ofin enikan ko to digba hun annabi sallallahu alaihi wasallam o jade ko hun lo ja ti won fi jagun baderu kala on la nka bo won o jade njade pa nlo se kini an lo jagun ah won ni oja kan bo baba ri gba nu kini ka bi didu ki ati wa na ti won gbese le kawa awon to si jade atpada ka awon to jade lati makka na awon na jade njade pa won fe ja a ni je won gba oja wa yi amoluwa ni le hikmatin fun hikmata wo luwa ba ma fajama'ahum ala ghairi mi'ad lai se pe won sade hun pa ja olorun ni won pade ara hikmani to pada han saye on ni pe ogun baderu yi olorun fi se faisal bainal haqqi wal batil njo ogun baderu ti de lawon eyan ti mo pe awon muslimi yo koja ehale mo won mo o freedom of religion to awon muslimi leyin kini leyin baderu before awon na sa kojo kojo ni ara hikma olon fajama'ahum ala ghairi mi'ad kama qala allah ta'ala ri lori eleyi bi olon ti so nti ale mo be bune kethiri wi on loro olon to ni walau tawa'atum lakhtalaftum fil mi kora baba e pe yin le sadehun pa ja e le ma gbora yin ye mo ka won kan pa wo ja ka won kan pa ja walakin liqdi allah amran kana maf'ula amulwani asiba ti seni k
kí ọ̀rọ̀ kan tá a ti parí kó lè bá a sẹ̀ liyakdhi allahu amran kana maf'ula. ولما بلغ رسول الله صلى الله عليه وسلم خروج قريش استشار اصحابه مني النبي صلى الله عليه وسلم وجادي اتاون صحابين جادي اني او فجا او با وان لو جابو اما رو بين جي اورون ني با سابو سفيان ني كا تي يان ميجي ابي ميلو ني مبه ني لغبري اه اري نكان وا غبا لو وان ابو سفيان نا تي كا او ساري ران سيسي كيني ọ̀rọ̀ ẹ̀sẹ̀ sí maka pẹ̀tọ́ kìíní ti fẹ́ yíwọ́ o kò sí sọ́nà tá a gbà tá a fi dé maka láti sham àfi ká kọjá lọ́nà madina kò sí títí dò nínà kò sọ́nà mí àti máa ń bọ̀ láti sham ìgbà ń pè syria jordan palestine lebanon títí dò ní ọba fẹ́ wọ maka o àfi kọ́ gbọ̀nà kìíní àfi kọ́ gbọ̀nà madina kọjá Abu Sufyan fi ránṣẹ́ sáwọn ará Maka pé ẹ̀yin ẹ̀ máa bọ́ o agbára tèmi yìí nìkan ò lè ṣe kíni kò lè ká wọn o ìró wa gbà nẹ́bì pétọ̀ nítò ntẹ́yìn rò bẹ́ẹ̀ kọ́ o àwọn náà ti ránṣẹ́ sí àwọn èèyàn wọn o kọ́dá ti jà togun togun òun làwọn ṣe kíni òun làwọn ń jáde bọ̀ istashara ashaba ara ẹ̀kọ́ kan tó nù. Anabi Ọlọrun la Nabi ko need ati consult ẹni kankan nu awọn ti n gise fun abi Anabi Ọlọrun ko need ati ma gba maran lọdọ kan nu awọn sahabe rẹ amoluwa naa lọpa Anabi lase pe wa shawiruhum bil amr bo tile ko jọga to bo tile ko ja saaju to inu quality daadaa ni pe ma lọna to fi ma bere pe kile ri si ẹyin jama igbẹyin ti o ba ni iwọn ojo Anabi sallallahu alaihi wasallam àti wọn wí tọ́ da ni àti wọn wí jẹ́ ọ̀dá ni ọ̀dá kó lórí ọmọ ṣe kíni kọ́ mọ̀ ṣe ṣáwúrà gẹ́gẹ́ bí àṣẹ ọlọ́run kọ́ lọ́lọ́run pa ànábì lẹni tí ò nídi ṣáwúrà ẹnìkan torí pé ọlọ́run ọ ga ibi ẹ̀ wọ́n ṣe ṣáwúrà wọn ò ṣe ṣáwúrà ibi tí mo fi ọ lọ ni at the end of the day òun lẹ́bìrì pé ọ̀pọ̀lọpọ̀ ṣáwúrà wọn gbà mí ànábì ẹni tọ̀ wá yìí ti dé o ntọ́lọ́run ní èmi ò ṣe àmọ́ láti jẹ́ kọ́ fà wá àwa tá sáwà gba wá yìí kan tá pé ọlọ́run ló ní kò rìn báyìí gba nábì bá ṣe báyìí ẹ̀dákun gbogbo ẹni tọ́lọ́run bá ṣe ní ọ̀gá àgbà olórí aṣáájú ẹnu tó dáa náà ni pé wá ọ̀nà tó máa fi ṣe ṣáwúrà pẹ̀lú àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀ níjọ́ yìí gba nábì ti gbọ́n tó ṣe náà nù sọ̀rọ̀ istashara ashaba pé àwọn sahábẹ rẹ̀ pé tọ́ ntawa ro ni tele nta tun gbo ni o kile ri si istasharo ashab ba nabi ti se sallallahu alaihi wasallam awon sahabi annabi muhammad sallallahu alaihi wasallam baba ji ti bere awon ne foro onu gbo nti won ba ni ni maran won so ah bayi la wari o ah bayi la wari won yi fi nkan kan pama ya ni je won gboyun lenu mi ko da o baba lolori omo gba maran eni oba jamba ma na olori na ese ni oni maran o so jade o wa yiwo tan oni ya awa ti mo ke bi o ti ri fun ese ni o ti wona ba ma ha nte mi ri ni pelu eko pelu ladabi inu ẹkọ ìmọ̀ agbàmọ̀ràn olórí lọ́dọ̀ àwọn tí ń bẹ lẹ́yìn ẹ̀ òun ni pé ẹwọ bọ́ọ̀lù wa ti wí wà ṣáwúrú ń fi amúrì báwọn ṣe mọ̀ràn ẹjọ́ ṣe ṣáwúrà àmọ́ fàyídá azamta pátáwọ̀ kálẹ̀ àlọ́ bọ́ bá wá take a decision bọ́lọ́wọ́ ọba rẹ dúró ò nídìí ẹnìkan mọ́ ò nídìí wọn tẹ́lẹ̀ náà afẹ́kọ́ jẹ́kọ́ ni bímọ̀ràn ẹ̀dákun bímọ̀ràn bá wá pé mẹ́wàá tó pogun ṣé gbogbo ogun òun náà lólórí ọlọ́ gbogbo mẹ́wàá òun náà ni ó lò pé ẹja lo eléyìí díẹ̀ ọ̀dà àfáàkíní ìmọ̀ràn tí ń tẹ mú alẹ́ kan òun náà ẹ̀tún já lò díẹ̀ kìí wọ́ọ̀kù báwọn ọ̀kan náà ló inú mọ̀ràn yìí ní ọgbà ọ̀dà eléyìí la lò ó sì lè mọ́ rí kankan nínú tẹ̀yìn rí òun olúwa ní gbogbo etí wà nábì bá ṣe ń bẹ́ fatawa kal alalọ bọ́lọ̀ńdó fàyídà azamta fatawa kal alalọ.
ẹkọ fún àwa tá a wá jẹ́ ọmọ lẹ́yìn àbí lábẹ́ olórí ni pé èyàn wá dàbí ọkàn bú sínú pé àwa la fún wọn mọ̀ràn tí wọ́n ní kọ̀ wọlé á mọ̀ wo ọ̀sọ̀rọ̀ rẹ di opposition nínú mọ́sálásí ìmọ̀mọ́ ò ṣẹ́jú mo wí fún ok ó tiẹ̀ lè máa tò lẹ́yìn ẹ̀ tí tò lẹ́yìn ká ń wí kéèyàn wá sọ rẹ̀ di opposition kan mọ́ retí pé kó yíwọ́ pé nígbà tí àwa ti fún wọn mọ̀ràn wọn àrùn burúkú ni ti ń bẹ pẹ̀lú ẹlòmíì I know some people like that àfibọ̀ ọba fọ̀rọ̀ lọ wọn ni wọn ò ní rọpò yẹ kó ṣe ń táwọn wí o it's not good ìwọ̀n ìṣe attitude àwọn ẹni ọlọ́run àwọn olólùwà wí ṣàwúrẹ́ hónfẹ̀l amúr gbá wọn ṣe mara àmọ́fà ìdá azamta fatawọ̀ kálẹ̀ ọ̀nàmọ́ òun lẹ́fi rí i pé kọ́dà kò túmọ̀ pé ìmọ̀ràn tàgbàlá lò ànábì àlòmọ̀ràn ọmọkè ńgbà míì tàgbàlagbà sì wí tiẹ̀ abubakar ju umar lọ lọ́dọ̀ ànábì sọlọ́lọ́ ọ̀sọ́làn kò rújú kò dàrú rí njọ́ kan but on many occasions abubakar ó wí tiẹ̀ umar ó wí tiẹ̀ ẹlòmíì náà ó wí tiẹ̀ èyí tí umar wí yìí la lò abubakar ọ̀ wá ní kárí mọ́nú pé àwa làwa wí fún yín lẹ ní ẹ̀yin umar náà lẹ́sìn mọ́ wọ́n lẹ lómi ọgbẹ́ wọ́n márùn-ún náà ní ẹ pé ó bá dìgbà míì ẹ mọ̀ òlẹ̀ fi lọ àwa mọ́ kọ̀dá o kọ̀dá ẹ lè gbọ́ ká abubakar ó rí áàtì pé ó tún wá dìgbà míì pé ànábì ní mọ̀ràn délẹ̀ ga ẹ pé ẹni tẹ́ wọ́n márùn-ún tẹ́ òun ló nílà káyàwó ní gba àwọn ọ̀rọ̀ burúkú báwọn kọ̀dá kọ́ máa jáde lẹ́nu mùsùlùmí kọ̀dá kọ̀dá a gbọ́dọ̀ understand the role wa ká sì mọ limitation rẹ̀ róòlù rẹ ni bólórí bá fọ̀rọ̀ lọ má ṣe jàmbá má dàkẹ́ má fọ̀rọ̀ ọnú àmọ́ kì í ṣe dandan kó lo kí ni kó lo mọ̀ràn rẹ kì í ṣe dandan gbogbo èyí tó bá wá lò ẹ wà gbárùkù tì gbogbo yín náà lẹ́jọ́ ní ẹmọ̀ràn òun gbogbo àwọn sọ̀hábì ànábì rìbọ́ọ̀nù lọ àlè báwọn tí ì ṣe nu o eléyìí wí tiẹ̀ eléyìí wí tiẹ̀ ọ̀kan náà lólórí ọ̀sá padà mú tó bá ti wá mú kan wọn tò lẹ́yìn ẹ̀ kọ́dà kọ̀ bá yíwọ́ ẹnìkan níní kọ́ọ̀sì àti gbà kò lè mọ́ yíwọ́ ṣé irú eléyìí lẹ́yìn wọn máa gbọ́rọ̀ sí lẹ́nu kọ̀dà o dàdákan ẹ̀já fi irun náà sínú ẹ̀kọ́ ẹ̀já fi sínú ẹ̀kọ́ kó lórí olóńtọ́ lọ́n pa aláṣẹ kọ́gbámọ̀ràn káwa náà ó kọ́ fún un nímọ̀ràn dáadáa èsì mọ̀ràn tí è ṣubú bí ọba wa ló mọ̀ràn wa ká má torí ẹ̀ kàn rí mọ́nú àwa dáde ọkàn bú pé kọ́ dàrú mo ti wí hun kọ́dà ní sòsáìtì tó kéré bíi mọ́sálásí rọ́ọ̀tì bí njẹ́ òjò tónu o tàbí nìkan ti fi rẹ̀ sípò pé aláwìsẹ̀ lòun ìjọba tí wàá wí fún ìmọ̀ọ́mù tí ìmọ̀ọ́mù ní fíù mi opposition dénú kọ́dà ó lè padà plot bí wọ́n ṣe yọ ìmọ̀ọ́mù ọ̀hún gbẹ̀yìn tí máa ń ṣe báwọn kan dá o kọ̀dà kì í ṣe dandan ń repeat ẹ̀ kó lórí ó lo kí ni kó ló máa rántí ẹ̀ àṣẹ ọlọ́run fún ọ ni pé ṣe mara pẹ̀lú wọn bọ́ba tí wàá ṣe mara pẹ̀lú wọn èyí tó ọba wá rí fa ìdá azamta fata wa kálẹ̀ àdàlọ́ gbọ́dọ̀ wọn bá rẹ dún torí náà istasharo ashab anabi pe àwọn sọ̀hábí pé tọ́ ẹ fún mi mara fatakalama kathirun min almuhajirin fa ahsanu arantawinu kathirun àwọn èèyàn tí ó sọ̀rọ̀ pọ̀ gbọ́dọ̀ bá dọ̀rọ̀ mara eléyìí ó wí tiẹ̀ eléyìí ó wí tiẹ̀ ìmọ̀ràn máa pọ̀ n tó sì dáa fún lórí ni kò ní a listening ear kọ́ mọ́ short ẹnìkan out yà kí lẹ́yìn náà fẹ́ wí kí lẹ́yìn náà fẹ́ wí ẹ wò ní sìn wọ́n ní kí ni kathirun àwọn tó pọ̀ lọ́sọ̀rọ̀ ń jọ́nà yà báyìí ni ò báyìí ni ò báyìí but anabi muhammad sallallahu alaihi wasallam ẹni tó lọ́wọ́ ọba kọ́ tọ́lọ́run sì ń gáìdì ẹ̀ gbogbo nǹkan là nẹ́bí máa observe eléyìí sọ ànẹ́bí yẹn observe pé gbogbo àwọn tí ń sọ̀rọ̀ yí ara mọ́kà ni wọn mẹ́nẹ́ni mọ́hájírì
njo ti oro de bi pe e fun mi mara o awon eya kafirun kini ma mo bidu kafirun kafirun won po to soro ama gege bi quality leadership tin be pelu annabi sallallahu alaihi wasallam observe pe gbogbo eyin te soro yi ibi kan ale ti wa o da ki wo lori na ma observe yi won o ta ese do pe ni adoro le masalasi ara lu nbembe ro nbembe e fun wa mara awon ara lu nikan ni nsoro ah o beere pe eyin ero na ki lo de se gangan nbembe ni mo fe gboro tin na eno ogbon to ye ko lori ogbon ni iru e lo sele lojo yi gbogbo awon to soro pata anabi observe ori pe muhajiri ni gbogbo won summa stasharahu anabi o koju san wa ansori pe eyin e soro ama ko simi so pe ni tantun loro o summa stasharahu summa stasharahu ara quality leadership anabi sallallahu alaihi wasallam never anabi woju yan bayi ko bu abi ko so pe n to se ye oda on fun re ni o mo pe emi won ba ri emi ni an ba ri ma balu unase yafaluna kadha wa kadha injo ye anabi le ga ese yan ansoru kilode agbo esoro nta anabi kan se ni pe oda tani o tun soro ani o tun soro ani ah ese oro na won tin so kale yi awon sahabi anabi na se gban awon na se kini awon na gban won ogbo o ye ki ogbo en tin ba nte lo lori na e ma keko lara re e ma gban lara re e ma observe attitude re ese kese ni san robin muadi ti gbo signal nabi sallallahu alaihi wasallam o se kini ogbo signal atani lai soro san du ba dide ohun jara bo ara madina melal ansori ni san e gbon ti san du wi ya rasulullah ka annaka tu'arridu bina ora bi pe awa le fi asoro tu'arridu yani pe nte la male e ta'aridu ni nte se ini e la male amo da bi pa wa ni awa le fi asoro una woju le lo to fa wallahi ya rasulullah re oji si olohun mo bura lo ko olohun ma mekan ai soro wa tatako ko o saadu fi rin le be n to fi gbodo gbonu eni o ba dake o mo tin benu e ya eso ga dake gbagiri o wa ri pe awon group kan gbogbo awon to dake yi ah esi o se ri be ah saadu ni ka annaka tu'arridu lina ah ora pe awon le fi asoro awon yen tin soro e sin to n pe ta lo loro tori na didake wa ke se tatako fa wallahi mabura lo ko olohun ya rasulullah re o jisi olohun la usta'rabta bina al-bahra la khudnahu ma oro ori ile ta njo rin yi nikan ko ko sodo laarin makka ati madina owe ni sadu pa desati ni makka si madina ko e to ri odo di be ba de jeda ni jeda wala rin makka ati madina ile gbere funi abi te ba lo gbona bi ta bu sufyan pada salo a pada ka debe o pada rogbon salo na ibi ta npe ni asahel ni yambo amake so na straight to lo ona maka ni aba fe lo na to lo lati madina lo maka kosomi kosodo ni yani pe kosodo nla nla but awon bi boya nti won pe ni valley se man tin je valley valley ni laarin oke meji in man create spot to mi o le duong ba mi nbe o nbe madina nbe gbogbo bi kidina o ta pe o do nla nla bi red sea bi atlantic ocean o si sadu wa so pe ko da bo ba pe atlantic ocean lo ni a ka lo a tele o al bahr ocean sea ni won pe ni kene al bahr o do nla nla la usta'rabta bina al bahra la khudnahu ma ọkọ jẹ wa rin lori ile nikan bo ba ya o ba epo do lo nko wa lo bayi lodo nla a tele o
wa nabi sallallahu alaihi wasallam fasir bina ma ko alo bi olon ba ni ko alo ya rasulullah ala barakatillah dura al baraka tolon ma ko alo ma meka fasir bi dhalika sallallahu alaihi wasallam ibn kathir ni ibn nabi wa adun sallallahu alaihi wasallam olori na need the assurance of allegiance ko ri pe en be leyin o lo to opolopo wo e ma ngba mi didake oran olori lowo ni po soro o need the carry assurance en oro ti sa du so yi ori assurance ni fa nabi sallallahu alaihi wasallam be oro ile ni gako be aji wa yi baba ipo do le ni awo ni awa ti se tan o emi aji gbogbo awon eyan mi saadu lo ga awon ansoru njo yi olori onede anabi olorun sura inu anabi dun ya nti mo fe gbo na ni nti mo fe gbo na ni wa qala wala anabi wa ni siru oya iloti ya ko san weyin ma wa abshiru mo wa ni rodun tin fun yin anabi olorun le mi onero dun tin fun yin latodo olorun fa inna allaha qad wa'adani ihda qa'ifataini oluwa ti fun mi ladehun pe okanu awon groups mejeji abori won in wa me woni oje nu won de awon group melo in ma abu sufyan ati caravan tin bo lati kini lati shamu ni aba won ti won ti binu ti binu bo lati emi omowo la pade nu won amoluwa ti assure mi pe a pade okan nu a se bori won nabi le mene irodun lo ba fun yin nti mo fe gbo lenu yin mo ti gbo hun irodun mi temi na ni fun yin ohun na ko lori na o ni oro daada lenu ti o ma fi encourage awon je nbe leyin e ka won je nbe leyin na o ni ti won ma fi ri assure re pe a wa leyin yin o toropolopo awon eyan o te to nle yo bayi yan ba lawon nbe leyin yan won ti tuka o olorun ba wa ni ka won eyan o wa nipo islam ti nkan kinke ti kolu won ah won ori aso e ni o wa pa e ma mekan o idake ta dake ke se tatako we lawon sahabi anabi se enjoy radwanullahi alaihi awon alfa ninu fi ilmi sira won wa di jinle pe kilo fa ta nabi fi se nto se injo there must be a reason anabi olorun ojogbon la nabi sallallahu alaihi wasallam tin fin insist pe afi ka won ansoru na osoro ko gba ki won dake afi gba ti won to se kini won ni for two reasons to si ye ka wa na ke ko nbe akoko ni pe ta ba dale ta ba tun sa they are in the majority to gba awon to te la nabi njo 314 abi oju be lo abi ko to be gege bi riwaya orisirisi ta ti wi majority won se na awon ara maka ni won na awon ara madina ase yen ni the voice of the majority beni gana benu re ba mumumu pe eyan melo ni o tele wo yi nisin bo ba di wo lenu re si se gini enu re mo jejejejeje gbo eni ti opolopo eyan o tele gboro lenu ti e na oni reason ala kokko nu anabi ma pe minority la wara maka ni madina ta wa ni ah e se ta won majority dake kini nbe nbe our observation to lori gbodo ninu wani reason ala koko nu boya won ni view kan to yato ti won ba wi jade ale ronu si reason keji anabi o gbagbe adehun ti nbe laarin won atawon ara madina sallallahu alaihi wasallam se mo ke makala nabi wa awon ara madina yi na ni won yo wa die nu won lo yo wa nyan pe ni be atu al aqaba awon ni won la wa se haji o bi won ti se haji njohun anabi la won si wa wa ara makosi bodo gbo
won wa wa ona bi oru bi nkan kan e en la wa ba awa fe se n tan ara maka la won o se yi ko to di pa nabi se hijra lo ba e to ko saaju nu lara agreement won gba toro wa yanju tan poda pelu ogun olohun olohun ba ti fun wa ni iyonda ambo en on to ku ni pe an reti kini an reti iyonda la todo olohun ta nabi bi fun wa aran ti won so fa nabi kan yin ni be ya to la ko ba sa ni ya ni pe pelu ogun olohun be ba si wa gbogbo en to ba wa ba won yin ni lu wa ngba te ba ti dara ti wa o atori atara wa ni otan iyan ya tan si ni o assurance kan na be e ma bo be ba si ti le wa njo te ba ti de lu madina bayi ma namna'u anhu nisa'ana wa auladana language won gbogbo nti a ni fe ko se awon ayawa atawon ma wa annabi atawon to ba tele owa na bi po ayawa atawon ma wa la fi si o ta ba le jo se awon ayawa atawon ma wa ko gboro se yin na adu but eleyin won ni implication kan ta annabi olohun to ronu lo be kin implication ogun ba de routine sele to fe sele yi outside the border madina won ti jade yan yan ko ni kini ko ni madina ta won ansoru ba ni adehun wa ni pe be ba wa ni kini be ba wa ni lu madina gbogbo atori atorun wa ta ba na si a sadehun pe be ba si ni ilu o wani reason keji annabi ogbagbe sallallahu alaihi wasallam saadu na de gba bere bere nto na da annabi lohun nu igbe on ko ri be ati nu ile ati ta ati wa leyin law ista'rabta bina al-bahra la khudna ma'ak tori pe al-bahru mo so fun yin ko si bahru madina ko si budo nla gba mi ni kini ni ma nti saadu wi fun oni pe ati a wa nu lu o ajigini atajade seyin ilu oro ti wo yi pada o ba won sahabi annabi ti rinu sallallahu alaihi wasallam on la fi ni e ugbe nti shetoni nlo to pe awon eleyin ma wa soro koro si olomo sa ya ya shetoni eyi tan gbo yin ati to ka fi ma ipo ola ti nbe fa won sahabi annabi muhammad sallallahu alaihi wasallam awon duro to olohun tokan tokan tara tara towo towo temi temi pero tun ku ori na ko oro awada ko oni bi won ba se de to olohun fe ni radiyallahu anhum wa radu an olohun n bi eyin ba de ya ti yonu si yin eni olohun ba si yonu si ke binu si ma ni yonu tara duro yonu to olohun yonu sa won sahabi annabi ko tun binu si won ma Allahumma sallallahu alaihi wa sallam ba wa sahabi annabi Muhammad sallallahu alaihi wasallam ko wa jawa no le ko se won ko sa no awana ka jo won ibe lo la wa wa ge bi awon examples ta mu wa fun ra wa ibi o ti e ka fo jo annabi ibi o ti e ko ma ki wo jo sahabi ibi o ti e ka ta fa to ma ki wo jo annabi gbe na la nka fo ra wa yi Allahumma safi ye wa o si jo wulo fun wa هذا والله أعلم وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين أجمله بايك شي مغربي تولي مغربي تولي in the next few minutes مغربي أولي وياك صبري بجامي أنا صبري بجامي أبا أنه فده بري جين نعم عليكم السلام يا تو ايجي ابي جلاي يا تو سلاما كيكيره ني اي تو يا تو مبمبه سلاما تي كيكيره ني النبي ني اني با وي فون او السلام عليكم يودا لون بي وعليكم السلام ورحمه الله o le do baun baba ni assalamu alaikum wa rahmatullahi wa bikini
Assalamualaikum warahmatullahi wabarakatuh. Anabi ni tuma re le oro Olorun to ni fa idha hayyitum bi tahiyatin fa hayyu bi ahsana minha. E fi n to da jun ti won fun yin lo ni e fi da pada. Awru duha be ba si fe nu bi won ti sa ma hun ehin e se kini? Ehin e sa ma be. Assalamu alaikum wa alaikum salam. Eyan dese o ti se minimum nu. Ama e to da ju ni pe ko fun le ni. Oh, eyo nbe nu ona to fi yato nu. Ama ri salama ti ori irun. Akoko ni pe baba salama ni ori irun. Gbogbo awa ta nbe ni masalasi na. Ke se pa re nikan ti o wa pe wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Imam ni assalamu alaikum wa rahmatullah. Gina ino wi. Iyato kan nu. Oba pe fe kira yin ni eyan gboro pe assalamu alaikum ni pe assalamu alaikum ah en ba won ko assalamu alaikum wa alaikum assalam ama lori won ai pe wa le pe ngba ti mamu ti ni assalamu alaikum wa rahmatullah wa pe wa alaikum assalam wa rahmatullah ko ri ba won en to wi on la wa no se kini on la wa no ninu yato tin benbe ni pe o wa la ko le pe orisirisi ona la nabi ma fi salama lori on e to gbajumo jule ita mo assalamu alaikum wa rahmatullah assalamu alaikum wa rahmat ama woni ngba mi anabi na pe assalamu alaikum anabi ama wi be ti o da ke koda no riwaya mi wala nabi na ma pe wa ala assalamu alaikum wa rahmatullah wa barakatuh ama walfa ni oro nbe die lori riwaya to gbe yin wa ere ti o mu ifokan bale wa ti o ruju oni assalamu alaikum wa rahmatullah assalamu alaikum wa rahmatullah wallahu ta'ala a'lam da do ba ona olorun ja ju igba me lo o ma ya wa ti o seto microphone ati speaker ta soro re nje dogun abi ohun na lo ra che ati tebu yiranse o fun re na lo lohun ri pe ah sheikh ohun fe ki ohun paro tebu ati che awon na olorun san le san dada iru be olorun jo po laujo musulmi eleyi nisin a sese lo polo re lori radio ka ma wa yin ka ma ko ti e fe aman tin fe lodo Olorun Olorun mo na ma Olorun mo saba wa se fun Olorun ko gba lesin fun gbogbo en tin se daada bayi na teni ta ma ten ta ma Olorun ko gba lesin Olorun ko wa ka ugbo wa na kun e ti o ma se daada sallallahu wa sallim wa barik ala nabiyyina muhammad wa ala alihi wa sahbihi ajma'in.